Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo tún wí lẹ́ẹ̀kan sí pé ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, àìkú tí ń gbé ní ìmọ́lẹ̀ àgbéǹga tó dúpẹ́ yìí ní Ọlọ́run. Bàbá yín fún oore ọ̀fẹ́ tó tún fún wa ní wákàtí yìí. Ó kí gbogbo àwọn ọmọ Ọlọ́run níbi tí ẹ ó ti máa gbọ́ wa. Pé ẹ káàsán, ẹ kú àárọ̀, ẹ kú ìyálẹ̀ta ní gbogbo ilẹ̀kílẹ̀ tẹ́ ó ti máa wò wá. Agbára Ọlọ́run yóò gbé yín dúró. Ẹ ò ní rí ogun àsákiri. Ìdààmú tí kì í jẹ́ kó ọmọ rántí ìyá, tí kì í jẹ́ ìyàwó rántí ọmọ, kò ní wọlé tọ̀ yín. Ká tó wọnú àdúrà wa lọ, mo kí gbogbo àwa tí a ń fowó ra dátà tá ń wò wá. Bí Olúwa ti wà tẹ́mi rẹ̀ wà láàyè, iná ò ní tán lọ́wọ́ yín, ẹ ò ní ná kan tán kẹ́ tó rí kan. Gbogbo ẹ̀yin tẹ́ sì ń advice wa náà, lórúkọ Jésù Olùgbàlà. Òye ìmọ̀ Ọlọ́run kò ní fi yín sílẹ̀. So ní báyìí mo fẹ́ ká gbàdúrà ẹyọ méjì péré. Méjèèjì yẹn nítumọ̀. Ohun àkọ́kọ́ nìyí. Kó tó di pé wọnú àdúrà náà lọ, mo fẹ́ kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Pé Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ tó tún fi dá ẹ̀mí mi sí. Ọlọ́run ṣé o. Àwọn kan bọ́wọ́ lánàá o, ṣùgbọ́n ò bọ́wọ́, kì í ṣe pé o gbọ́n jù wọn lọ. A ò fi yọ wọn o. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí tó wà yẹn. Ṣá máa dúpẹ́. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Bẹ́ẹ̀ sì tọrọ dárí ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ tó bá ṣe dé mi Ọlọ́run dáríjì mí. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Ọwọ́ Elédùmarè o, ó yá sọ̀kalẹ̀ sínú ayé mi. Gbogbo ohun tí wọ́n ti gbà lọ́wọ́ mi, tọ́wọ́ àìrí, ọwọ́ ajúni ló ti gbà lọ́mọ mi lọ́wọ́. Ọwọ́ Elédùmarè ó yá gbà padà fún mi. Gbogbo ohun tí ọwọ́ àìrí, ọwọ́ ajúni ló ti gbà lọ́mọ mi lọ́wọ́, ọwọ́ Elédùmarè gbà padà fún mi. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Wá sọ fún Ọlọ́run. Olúwa, gbogbo agbára tó mọ ọjọ́ ayọ̀ mi, tí ò jẹ́ kọ́jọ́ ayọ̀ mi ó wáyé, iná Ọlọ́run ó yá kọlù agbára náà. Agbára tó mọ àkókò ayọ̀ mi, tí ò jẹ́ kó wáyé, iná ẹ̀mí mímọ́ gbèjà mi jà kó kọlù. Agbára tó mọ ọjọ́ ayọ̀ mi, tó fi ń pa mí, tí ò jẹ́ kọ́jọ́ náà wáyé, Jésù ó yá kọlù agbára náà. Kọlù agbára náà. Kọlù agbára náà. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Wá mọ̀ sí àmín ńlá báyìí. Mo sọ tẹ́lẹ̀. Bí Olúwa ti wà tẹ́mi rẹ̀ wà láàyè, ọwọ́ Ọlọ́run ó yá kó wọnú ayé rẹ̀. Gbogbo ohun tájú yín ló ti gbà lọ́mọ Ọlọ́run kó gbà padà fún ọ. Ohun tí kẹ̀yìn ti gbà lọ́mọ ọwọ́ Ọlọ́run kó gbà padà fún ọ. Ohun táwọn oníyẹ̀ yìí yẹn ti gbà lọ́wọ́ Ọlọ́run kó gbà padà fún ọ. Kó dá lábùkún fún. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ìmọ́lẹ̀ ògo kó mọ́lẹ̀ sí ọ. Ìmọ́lẹ̀ àánú kó mọ́lẹ̀ sí ọ. Ó rà àánú gbà. Bẹ́ẹ̀ ni yóò rí. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo tún sọ tẹ́lẹ̀, kì í ṣe nípa ipá tàbí nípa agbára. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Àwọn àjèjì tó darapọ̀ máyé rẹ̀, tó mọ ọjọ́ ayọ̀ rẹ, tí wọn ò fẹ́ kó wáyé, iná Ọlọ́run ó yá kó kọlù wọ́n. Àwọn tó mọ ọjọ́ tó yẹ kó lóyún, tí wọn ò jẹ́ kó ní, táwọn mú kọ́jọ́ náà máa fò ooru. Àwọn tó mọ ọjọ́ tó yẹ kó dá láyọ̀, kó kọ́lé, ṣùgbọ́n wọn ò jẹ́ kọ́jọ́ yìí wáyé. Àwọn tó mọ ọjọ́ tó yẹ kó lọ lóyìnbó, ṣùgbọ́n wọn ò jẹ́ kọ́jọ́ yìí wáyé. Ó yá iná Ọlọ́run ó yá kó kọlù wọ́n. Iná ẹ̀mí mímọ́ kó kọlù wọ́n. Kó di òmìnira. Kó di òmìnira. Ipá ọ̀tá ò ní ká ọ. Ipá ayé ò ní ká ọ. Ipá ajúyín lọ ò ní ká ọ. Ó yá wọnú ògo lọ. Wọnú ògo lọ. Ojú ayọ̀ rẹ tó sú, ó yá kó máa rọ̀ báyìí. Ọ̀dá yẹn ó yá ọ̀má kó fòpin sí. Ọ̀dá ò tán dá ọ mọ́. Ọkàn rẹ ó balẹ̀ o. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Ó kí gbogbo àwọn ọmọ Ọlọ́run láti ìgbà tá ti bẹ̀rẹ̀. Bí Olúwa ti wà tẹ́mi rẹ̀ wà láàyè, tọ̀sẹ̀ tí ń bọ̀ yóò tún sojú èmi àti yín. Lẹ́yìn àkókò tó ń bọ̀ yóò tún sojú èmi àti wa. Ẹ wá gbọ́ lórí YouTube, 𝐻𝐶 TV. Mo ti ń sọ fún wa náà tẹ́lẹ̀. Wọ́n check ẹ̀, wọ́n náà máa gbàdúrà tó wà ń bẹ̀. Lórí Facebook, Àjíwọlé Ṣámẹ̀. Lórí TikTok, 𝐻𝐶 náà. God bless you. Ó dá lábùkún fún ọ. Ọ̀nà rẹ yóò là sí rere. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Hallelujah.